asiye te fi dari o ti agbona mo ku lagbara lo o ti ni ku de ri ku o ti le ma lo lagbara ile ti ma ni a mo wa fi asiko ni bi pe lo wo ko awa delegates ta wa lati gbogbo orile ede ni mo agbaye ese ẹkú dìde ẹkú ìnáwó ẹkú ìnára àyíbọ àyílọ àyíbọ ìyàwó ìyẹn àmàlọrin àmàbọrin nǹkan ọba nǹkan ìdè ẹsẹ ọlọ́ọ̀ba aláàánú ọlọ́jọ́ ìlú pàlú ìwà ònífọwọ́sọ àwa ta wá ní ọdún yìí lágbára ikú lẹ́nu ìwà tí wọ́n ti lọ́dún tó ń bọ̀ ọmọ wa tó ń bọ̀ ni àwọn ọ̀dọ̀ wa tó wà ní tọ́jọ́ ìbò sí o tún fi àsìkò yìí ló dúpẹ́ lọ́pọ̀ lọ́wọ́lọ́wọ́ fún àdúrótì àti àtìlẹ́yìn tí ẹ ṣe fún wa tó jẹ́ kí ọjọ́ ìrìn ló ṣe é ṣe ló dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọ̀rẹ́ ojúlùmọ̀ àti olùfẹ́ wa lọ́tùlọ́sì lọ́kùnrin lóbìnrin tí ẹ wá sí nílé yìí ọlọ́run ọba apá ilé mímọ́ apá àwọn mímọ́ owó tí gbogbo wa ti jọ ná láti gbà tí wọ́n ọ̀rẹ́ náà ti bẹ̀rẹ̀ ọlọ́run ọba máa ti púpọ̀ ọ̀rọ̀ kò lágbára nínú rẹ̀ ẹ ò ní nájú níbi tí ẹgbẹ́ yìí ti náwó àdúrà wa lágbára ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ mo dúpẹ́ lọ́wọ́ onílé mo dúpẹ́ lọ́wọ́ àlejò èyí tó bá ṣe pàtàkì níbẹ̀ ni pé a bá bàbá wa lálejò the ọba akra of padàgbè àti báàlẹ̀ wọn tí wọ́n wà ní oríjọ́pọ̀ níbi báàlẹ̀ bàbá ẹ̀yìn láàmà wà wọ àwọn láàmà wà wọ aṣọ ọdún ilé àjọṣe tó ń bọ̀ ní lágbára ọlọ́run lẹ́ẹ̀ni ètò ń bọ̀ a ò ní pẹ̀jù àmà pèlè àdúrà gbogbo wa lágbára tọ́wọ́pá ní ètò náà tọ̀ tó bá ń lọ ilé àdélébá ní àrùnà orí àdélé wa láyọ̀ àti àlàáfíà ẹ ṣeun mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ god bless you all thank you. Obì ìlú ọmọ òdu àdínní ọmọ òdu àdínní ọmọ òdu àdínní tọkọtara ẹgbẹ́ kan fi tọrọ lọ́pọ̀ kan sí ilẹ̀ yorùbá mo dẹ̀ bàbí lágbára ọlọ́run gbogbo àpótà wọn àdínlẹ̀ ìgbèrú ẹ ṣeun thank you. Àdínlẹ̀ ìgbèrú o ẹ bá ti ṣàkàbà wa látẹ̀wọ́ tó rí rẹ̀ torí ọlọ́run god bless you sir.